Alhamdulillah, he Talo sopo lohun o sore fun mi tori jije mi mo soro laye mi e bo se o to kin dupe ni e wo mi e wo re olohun oba eyan ka lo sopo lohun o sore fun mo ni kilode to lo lohun o sore fun e olohun o ri je ko de tun ri mu se ko mo paye to wa ga ope ni abe en to ti ku lojo ipo ta ba wa ke da sa ma se dupe mo wa pelu dadi mi sheu labibu oko biliki kini won adini pa mi ijoba ijoba wa o e ri le be o ba gba na be gbo so wa le gbo lohun gbo gbogbo e ko lo mo ato ninu isa pelu musa be yo ba gba na mi gbo ko le gbo lohun gbo o ni lati gba na mi gbo ko to gbo lohun gbo tori nto lohun o ba so mu omo lo fi serun Ẹ̀rọ ní ìjókòó lórí iṣẹ́ àbáyé. Ẹ̀rọ ní ìjókòó lórí iṣẹ́ àbáyé. Wọ́n láì wọ́n
kan ogun gbadu ni ko tori ara e joko sibe tori ara tori ti gangan ni iwo kan ogun gbadu ni ko tori ara e joko sibe tori ti ara ni ohun lowo re le sile ko to fe wo ohun lowo re le sile ko to fe wo to ba ti wa fe mi so kokolo ohun bi ko nbe a je ko fe mi so kokolo ohun ma je ko na ode yenun to ba ti wa be mi gbe kokolo pe ko nbe a je ko fe mi so kokolo.